se na to fi je pe eyin asabi ma njare wa ki gangana mo da ina eyin asabi ma nre wa bo ba je tola e lola eyin asabi ma nle wa owo kule tan sugbon de iwa yi lo ma nse ku oba fun e pe la fun tan asabi awele wa oba to se da e la re wa to tun wa fun e ni e wa koma gbola ni owo re asabi olola ko pe la eko lola pe e shami fa asabi ko ba e je o let me gigun do le aye oluwa o fa e mi ni tu mo gidi sati ya olola o se mo ma dupe re titi lai fo ba se da duro pe lo fe ba jidi sakire ni daye alase apase alase oba mi to pa yero allah o faye mi ni tu mo gidi sati olola o se o ma dupe re titi lai fo ba se da duro pe lo fe akole ni gba ebun orin akada e da olojunu afemun to ni dun yan ninu lori loro oba fun mi pe ọgbọ́n ló yà mí sọ̀tọ̀ gidigbe yàtọ̀ sí àwọn ṣé kí n kọ́ mo di institution èdè rẹpẹtẹ ọ̀tọ̀ lórí jojúmọ́ ayé mò ń gbọ́ kan tó lọ wọ̀ kan orin mo kàn ń fẹ́ bún orin sọlá orin tí mo bá fòun mi kọ ọpọlọ mi ṣàlógún wa kò kì í ṣàlárò bọ̀ orin producer ẹ gbọ́ ṣe ń kọ́ olórí pọ̀gbọ́ fani studio yàtọ̀ sí ẹ̀kọ́ jáde náà ó yẹ kéèyàn dára rẹ̀ lójú bó dẹ jọ̀rọ̀ ẹ jẹ́ ká jọ sọ èmi kọ́ ọlọ́run àṣẹdá wa ló foyè yàtọ̀ pọ́npọ́n mi lé mo dúpẹ́ ó ṣe sáàtì tó jẹ́ kí ẹ̀bùn rọrùn fún mi nínú ayé tàbárọ̀ kí tàtà. Ayé mi dà fọlójú mo ga jù lórí ẹni rọrí ìdẹ̀ra sọ lé mi di gbogbo wẹ̀rẹ̀ níṣẹ́ mi tí wọ́n ń gbé ọba dá mi lára ẹwà ènìyàn ó dẹ̀ jẹ́ wà mí ogún rege mo ń rí kẹlọ́tún ọ̀nà ara lọ́lọ́wọ́ mi ò ń báyọ̀ ṣá kébì má fa mi gbẹ̀yìn ayò ẹ̀bẹ̀ mo bẹ̀ bá ń lé ọlá mi kún kí n má ṣe sí gbẹ̀yìn ẹ̀sìn kọ́lẹ̀ ìgbà yọ̀lá ó máa lé orí tó ti lóko bàbá rògbé líláyé mọ́ kéèpó má ta sí aláṣọ mi ọlọ́run kéèpó má ta sí aláṣọ mi ẹ̀rí ayọ̀ mi jẹ́ kó kalẹ̀ ó fáyẹ́ mi ní túmọ̀ gidi àti ọlọ́lá ń ṣe ó máa dúpẹ́ rẹ títí lẹ́yìn wọ́n bá ṣe dàtọ́ lọ́pẹ́ ló fẹ́ ọjọ́ tí a fi mi òbèrèdè àmì tó pọ̀ náà lọ́jọ́ yẹn ní ìtàn sọ nípa rẹ̀ gidi gan lọ́jọ́ mo fẹ́ bí mo dé àṣìyàtọ̀ bàtà àmàní funfun ló fi dayọ̀ dé ń tọ́ bí ijó bó bá jẹ́ òmíràn ọ̀rọ̀ abẹ́kún àṣẹ̀dá mi mo dúpẹ́ bájà mólíkà gbẹ̀bùn ọmọ màmá mi mólíkà tún abdulrasaq bájà mólíkà gbẹ̀bùn ọmọ èmi màmá ni wọ́n bí sáyé ìyá bàbá parúpọ̀ ń dúpẹ́ ìyá sábì sáyé orí tó kẹ́mi kọ̀díjà kọ̀díjà orí tó kẹ́mi kọ̀díjà ni bàbá màmá kúkú sọ mí wọ́n náwó wọn náírà ṣàdúrà wípé ká ṣàbí òrọ̀ lásàyè 21st of August má ló bọ́ sí ọjọ́ ìbí mi ojoojọ́ pẹ́ alhamdulillah 21st of August má ló bọ́ sí ọjọ́ ìbí mi jọjọ́ pẹ́ aráyé yẹn bá mi yọ owó tọpẹ́ pọ́jọ́ orí mi tún lè kàn sí ẹ̀yin tẹ́ ń kí mi ẹ̀ máa ṣeun gan inú mi dùn pé ẹ̀wọ̀n.
ye mi si e se olohun a se san ore e se oluwa a se san ore e o fa yo ba bojo ba pe o fa ye mi ni tu ma gidi o ati olohun se mama du bere titi life of a se na toro pelu fe Shabi ma da gojo gojo wape Emi lojo ibi e Shabi ma da gojo gojo wape Emi ni dere Shabi ta kosi wa loru wa shamodu Emi lojo ibi e Shabi ma da gojo gojo wape Ito bere da mujo wa kushe kubore la ye Emi lojo ibi e Shabi ma da gojo gojo wape Oluwa abile roka Shabi mero saye Mama fi ele fun otamu o sodu ile ro ko samodu ninu ola eye asabi o ti ni itele ko ba salekun karama fa asabi wa pe asabi ade oni titiku ko ma sare ko ba mi ma bomo ni owo re asabi kerin e ma baba dade fun ko ma ranti eni banu ja fore kun ore re asabi eni lojo Shabi Khadija ori to ke oni teteku 21st of August lo wa saye ko ba ma gbe mi eni kekere wa fe mi gigun gbe ninu aye omo mulika tu wa pe laye o omo duro saki wa gba epe omo oni ko yi eso omo bule sowo omo di iledogun omo yen bi lolu Siju wa po firi mo dagba ofa so fun mo pa fun yoyoyo mo dagba ofa sile iwo lo mekun ipo yi teyin pofa lai lai ni lewa sebira koyi awon ni won taya pofa se ba ko ni sale je aja ko di ja ko pa epe ise mi re du ni papan ko ba tun bojo so Happy birthday, ori toke, Ashabi, Khadija wa pelaye, bila ila ila la, Muhammadu Rasulullah, Qurahanu kitabullah.